tó nífọ̀n. lọ́lá Olódùmarè mo ní kù rẹ ò ní yá kankan. ṣèbí atẹ́ ló bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. lọ́lá Olódùmarè iwájú ni ìwọ mọ̀ ń lọ. ìwọ ti sọdún èyí lọ́lọ́run ọba kó o ṣèyí tó pọ̀. ọlọ́kú ọdún ìyá Adélé aya Afọbajẹ. màmá Esther màmá Ọládélé. mo ní jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. règún gbódù àwọn kì í kánjú. lọ́lá Olódùmarè ò ní kánjú kú. ẹ màmá Akínwálé màmá Oyèlẹ́kùn màmá Ayọ̀dèjì màmá Kẹ́mi. kú ọdún aya bàbá sójà tọ́lọ́rì. ọ̀rọ̀ ń fọ́dún Victoria ṣe báwọn ọmọ náà pè mí òun kẹ́lẹ́. wọ́n ní gbogbo ọjọ́ keje oṣù keje ṣogbó ń lọ́jọ́ bí rẹ̀. wọ́n wá ní kí n kí ẹ wọ́n ní kí n kí ẹ kéré délé. wọ́n ní lọ́jọ́ ebi ń pani lọ́jọ́ tí ò sí nǹkan kan yeye tí ń gbani lọ́jọ́ ogun bá le. wọ́n ní lọ́jọ́ tí ò sówó lọ́jọ́ kẹrẹ́ febi sùn ló pọ̀. àwọn ẹkú ọdún ọmọ Edo Benin ní bẹ́yìn lọ́ máa rọ́tọ̀ tayo. àwa Victoria adámọ́rún fọ́dún ilẹ̀ ẹkú ọdún ọmọ alágùnkàn kékeré sá. èyí tó ń bẹ lóde Benin ń jọ sí. yọ ọmọ arókò tayo ọmọ ọlọ́pọ́n idẹ. ẹ̀ńbẹ́yìn lọ́ máa dó torí ogun rọ̀ wálé ayé. tẹ̀ńbẹ́yìn lọ́ máa dó torí ogun sójà tì. àwọn ohun ní ẹkú ọdún ṣe ń bẹ́yìn lọ́ máa dó tó ṣèdí rúbútú. tẹ̀ńbẹ́yìn náà lọ́ máa gbè tó ṣèdí kí. bàbá yín níbi ní ẹ̀ oní ìdádó lè gbé mi lé bàbá yín. bàbá làkèrèdè náà ò gbọ́dọ̀ dẹ́wọ̀. ẹ̀ ń bá kẹ́gbè lónìí ká pọ́n mi ṣe ń bá kẹ́gbè lónìí ká mẹ́mú. oníṣẹ́ ń bá dòrò ní ká sóògùn rúbútú. ẹkú ọdún ọmọ àǹdó kan rù tó so lẹ́yìn ìlú àbá tó bí yín lọ́mọ. ìtẹ̀ ìfọlára lẹ fi fẹ́ gbèrò. tẹ̀mbó náà lẹ fọwọ́rùn mọ́ àga. bàbá yín mú funfun etí ọ̀tún wọ́n mú dúdú etí òsì. ọwọ́ amútàrí méjì tí í ṣe pupa. ni wọ́n fi ń pè yín pọ́nmẹ́léwé kan oògùn kan. ewé bá di méjì adóògùn méjì. ewé bá di mẹ́ta adóògùn mẹ́ta lè àbá tó bí yín lọ́mọ. ìyẹn níbi ní ẹ̀. ní bàbá yín ewé mẹ́ta mo pè yín ká ewé ló jẹ́ mi lójú ọlọ́. ní bàbá yín àlọ́gbà lọ́nà ọ̀rá yìí. ètò bá délé mo ró ń fọ́lú Victoria àti mọ́rú èèyàn tí mò ń wí. àwọn ẹkú ọdún afúnimásìrèkú jẹ́jẹ́ nílọ kò bínú ọmọ ẹni bọ́ọ̀kan àyàn ń ga sí ẹni ẹkí tí ò dáhùn. èèyàn ní wàá fẹ́ kó délé ẹ̀kọ́ nítọ̀hún ó tún wàá fẹ́ kó ọ̀hún padà lé. àwọn ẹkú ọdún afúnimásìrèkú àwọn ẹkú ọdún abánimúlẹ̀ mọ́dà. gbogbo ọmọ bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọlọ́run ọba tó tún jẹ́ ọ̀rọ̀dún èyí náà. kì í ṣe gbogbo ẹni tó ń sùn ló jí kì í ṣe gbogbo ẹni tó ń jẹ onírẹ̀yìn oúnjẹ gbogbo ẹni tí relé ìwẹ̀ kọ́ ní bọ̀ láyọ̀. wọ́n bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ òtúnlé lọ́dún kan. ó kú ọdún màmá rẹwà tó bá wọn máa rẹwà. òré ń tẹ́ mọ́ mi lọ́lá Ọlọ́run ikú rẹ̀ ò ní yá kankan. ìwà ń wà karò bí ká dá láṣẹ ń borí ẹyẹ náà ní ọ̀pẹ yẹ. ó kú ọdún màmá tó pupa láwọ̀ tí ò lẹ́jọ́ nú. ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ kọjọ́ ó tó tẹnu epo. màmá wa àgbo ewu ní tìrí àdàgbà ó mu nítòsí àgbórá kòrò tí. mo ní àpáàdì ní ṣáájú onífọ̀nà lọ́lá Olúwa ikú rẹ̀ ò ní yá kankan. omi ìtàn lára ẹja owó ò ní wọ́n ẹ. ọ̀dà tọ́kì dá ahọ́n ọlá ò ní wọ́n ẹ. bàtà ṣe ń ta ẹ lójú tó gbogbo ayé ló ń fẹ́ tata. káyé fẹ́ sówó káyé fẹ́ sọmọ. gbogbo ọmọ ni wọ́n ní kí n fèyí kéré nílé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bẹ ó ní ẹrẹ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.